السلام عليكم ورحمة الله وبركاته. نعم. So I'll quickly go over it, inshallah. I'll go over it now. So I'll try not to take much of your time, inshallah. So باب في أحكام الطهارة والمياه. باب في أحكام الطهارة والمياه. Now, this chapter talks about the rulings on purification and water. It talks about the rulings on purification and water. So إن الصلاة هي الركن الثاني من أركان الإسلام بعد شهادتين. So I was like, إن الصلاة إنو كيكي. There's not how you discuss الطهارة that you not discuss الصلاة. So that's why this sheikh, this is al-mulakhas al-fiqhi, this the mu'allif is discussing al-tahara, because after shahadatain you have as-salah, and there is no how you observe an acceptable salah without you having to perform ablution, having to purify yourself imma min al-hadath or min al-najas, maybe from the solid or liquid or any kind of impurities. Na'am. So the mu'allif rahimahullah says inna salata, definitely as-salah, prayer, hiya ruknu thani min arkan al-islam ba'da shahadatain, is the second, salah is the second pillar of Islam after the shahadatain, saying ashhadu an la ilaha illallah wa ashhadu anna muhammadan abduhu wa rasuluhu. So afani pé as-salah òun ni kílókù ruknu ẹlẹ́kejì, ni orígun ẹlẹ́kejì, orígun Islam ẹlẹ́kejì, wa hiya al-fariqatu bayna al-muslimi wal-kafiri. Òun náà ni ó ṣe òpinya láàrin mùsùlùmí àti kèfèrí, yẹni pé ló ṣe òpinya láàrin àwa tá mórí àtàwọn tí ò mórí. Al-kafiru ni aláìmoore náà máa ń lò fún èdè. Wọ́n máa ń lo káfíìrù fún àgbẹ̀ tó gbẹ́lẹ̀, tó ti nǹkan bọnú lẹ̀, tó ti seed bọnú lẹ̀, tó ń expect kí nǹkan ọ̀gbìn kó ṣe kíni, kó jáde níbẹ̀. So wọ́n máa ń lo káfíìrù fún irú ẹni báyẹn. So pé téèyàn bá ti kírun, èèyàn ó ṣe kíni, èèyàn bọ̀ sínú kúfùrù, èèyàn ó di kèfèrí. Téèyàn bá ti ń kírun padà, èèyàn tún di mùsùlùmí. So pẹ̀lú pé kéèyàn wẹ̀wẹ̀ Islam ni o. Wàhíyà amúdul Islam. Òun náà irun tá à ń sọ yìí, òun gangan ni the main pivot, the pivotal support, the main support of Islam. Gbogbo àwọn kan yòókù téèyàn bá ṣe lẹ́yìn shahadatain tó fẹ́ jẹ́ pé òun gangan ni kílókù ẹ̀, òun ni constant. Èèyàn kírun kò kírun, tó bá ṣàṣọ pé shahadatain tí irun kíkí rẹ̀ ò bá tí ì di pé wíwó tí ń kọjá ọjọ́ mẹ́ta, so tí irun kíkí rẹ̀ ò tí ì di pé wíwó ti kọjá ọjọ́ mẹ́ta, so mùsùlùmí ṣì ní, ṣùgbọ́n constant ṣáà ni shahada. So amudu l'Islam gangan tó jẹ́ pivot part Islam gangan, òun ni as-salah. Wa awwalu ma yuhasabu anhu al-abd. Òun náà sì ni nǹkan alákọ̀ọ́kọ́ tí wọ́n kọ́kọ́ gbé yẹ̀wò níbi iṣẹ́ ẹ̀dá. Ṣó ti yé? So ani shurutu la ilaha illallah wa anna muhammadan sallam, ani shurutu la ilaha illallah wa anna muhammadan abduhu wa rasuluhu sallallahu alaihi wasallam. Ani shurutu, inshallah a tún padà máa dé orí àwọn shurutu yẹn, inshallah. So na'am, afa sọ pé wa awwalu ma yuhasabu anhu al-abd, the first thing that will be checked on the day of judgment, gẹ́gẹ́ bó ṣe wà ní hadith sallam tó sọ pé awwalu ma yuhasabu bihi al-abdu yawm al-qiyamah as-salah faman tarakaha faqad kafar, fi riwaya faman tarakaha faqad kufir. So the first thing that will be checked, that will be evaluated on the day of judgment is as-salah, your prayer. So whoever does not pray, or whoever account is absent from prayer, or it will be void. So iṣẹ́ ẹni báyẹn ó ti ṣe kíni, ó ti bàjẹ́ débi pé àti ẹ̀ ní gbà wọlé àní yẹ̀wò gan. Fa in sahhat wa qubilat. So tẹ́niyẹn tí irun rẹ̀ bá wá dá and it is acceptable, qubila sa'iru amalihi, gbogbo iṣẹ́ rẹ̀ tó ṣẹ́kù wọ́n ó gbà wọlé. Naam. Tayyib. Ayé pé
téèyàn bá kó yọ zaka kó ṣe kó gbogbo torí ó ṣe tó o bá ti kírun wọn ní gbaṣẹ́ yẹn. So ayé pé ìrun ni gbogbo iṣẹ́ yòókù ló ṣe kí ni lábàánà rẹ̀ lé lórí. Ò bá ní owó bíi Dangote kó máa fi feed orphanage home lójoojúmọ́ kó máa fáwọn scholarship kó máa kọ́ máa bàbá ní mọ́sálásí masaki like kó ṣáà máa kó máa kọ́ mọ́sálásí oríṣiríṣi nǹkan fáwọn èèyàn tó o bá ti kírun tí kò bá ti sírun nínú kílòkọ rẹ̀ nígbà wọlé. Wà ń rúdàsá irú amalihi tí wọ́n bá sì ti wá dànù padà fún yàn gbogbo iṣẹ́ yòókù ni ó ṣe kíni ni wọ́n dá padà. Aqala dhukirati salatu fi mawatina kathiratin min al-Qur'an al-Karim. Allahu akbar. So Ọlọ́run bá ti dákọ̀ as-salah ó ti dákọ̀ rẹ̀ lóríṣiríṣi àyè nínú al-Qur'an. So mawatina kathiratin ní tí wọ́n á lè fi ṣe mí báyìí àyà kan ní suratu Tawbah في مواطن كثيرة ويوم حنين إذ أعجبتكم كثرتكم ولم تغن عنكم فئتكم شيئا في مواطن كثيرة. So صفة موصوف نعم good. So لكن أوكي أقرأ ما شاء الله أنتو فاتي مواطن في بقى كثرة كيلو في بقى أنتو في بقى فتحة كثيرة تو في توم في بقى كيلو في بقى كثرة أنت إن شاء الله أقرأ ما دي بيننا نحو. So wọ́n ti dákọ̀ as-salah lóríṣiríṣi ààyè nínú al-Qur'an al-Karim ala sifatin mutanawwi'ah lóríṣiríṣi ìran ìròyìn ni wọ́n fi mú wá. Ọlọ́run bá lè sọ̀rọ̀ sọ́lá ní bíbá yìí kọ́lọ́ba kó kí ó ròyìn rẹ̀ pẹ̀lú nǹkan báyìí kó sọ̀rọ̀ sọ́lá ní bómi kó ṣe kí ni kó ròyìn rẹ̀ pẹ̀lú nǹkan báyìí. wọ́n ní fataratan ya'murullahu bi iqamatiha nígbà míì Ọlọ́run bá mọ́ pa wá láṣẹ ká ṣe kí ni ká kí irun ká gbérun dìde nígbà míì nìyẹn. Ọlọ́run bó mọ́ pa wá láṣẹ ká ṣe kí ni ká gbérun dìde nígbà míì. Ọlọ́run bó ṣe kí ni Ọlọ́run bó mọ́ pa wá láṣẹ ká ṣe kí ni ká gbé irun dìde. Ìgbà míì Ọlọ́run bó ṣe kí ni Ọlọ́run pa wá láṣẹ ká ṣe kí ni ká gbé irun dìde. So sífà kan nìyẹn. Wa taratan yubayyinu maziyata ìgbà míì Ọlọ́run bó mọ sọ míza maziyya tó wà níbi ká mọ kírun. So maziyya yẹn ni pé nígbà míì Ọlọ́run á sọ pé ìgbà míì Ọlọ́run bó sọ pé Ọlọ́run bá sọ pé inna salata tanha 'anil fahsha'i wal munkar. Inna salata tanha 'anil fahsha'i wal munkar. Míza kan nìyẹn tí irun máa ń ṣe tẹ́kùtẹ́ máa ń kírun àwọn àkànwá tẹ́ pé téèyàn máa ń kírun qalban jasadan jisman tó ń kírun àwọn àkànwá tẹ́ pé ẹni bá lọ́wọ́ rẹ̀ àwọn tó yẹ pé ó ń kí ó ń dìdí kí o tọ́lọ́run bá sì ń gbà ara pé Ọlọ́run bá ń gba ìrun yẹn náà ni pé èèyàn ó máa jìnnà sáwọn ìwà kọ̀ọ̀kan. Naam. Wa taratan yubayyinu thawabaha nígbà míì dẹ̀ ní Ọlọ́run bó mọ̀ ṣe kí ni yóò mọ̀ ṣàlàyé the reward that whoever stands up to pray every time would have, whoever observes their daily salawat would have. Wa taratan yaqrinuha ma'a as-sabri wa ya'muru bil-isti'anati bihim 'ala ash-shada'id. So and sometimes Allah compares patience with with prayer. وَيَأْمُرُ بِالِاسْتِعَانَةِ بِهِمَا عَلَى الشَّدَائِدِ. And he has commanded us to seek help with salah, with patience and salah. In Surah Al-Baqarah, Allah says, وَاسْتَعِينُوا بِالصَّبْرِ وَالصَّلَاةِ وَإِنَّهَا لَكَبِيرَةٌ إِلَّا عَلَى الْخَاشِعِينَ. Ọlọ́run bá ní ẹ máa wá náà lọ́wọ́ pẹ̀lú kíni as-salah pẹ̀lú astaghfirullah pẹ̀lú as-sabru pẹ̀lú sùúrù was-salah àti irun. Nǹkan méjì tẹ́ fi máa wá náà lọ́wọ́ nìyẹn. Ànábì sallallahu alaihi wasallam sọ hadith kan ó ní pé Ọlọ́run bó ní yẹ̀ kò ní gbò lẹ́yìn tí ó máa dá ẹrú rẹ̀ lóhùn. Mùsùlùmí kan ò ní máa yẹ̀ kò ní máa gbò lẹ́yìn tí ó máa wà lórí dáadáa ló súnwọ̀n ìgbà tẹ́ pé ó wà kò bá máa sọ pé òun pe Ọlọ́run ọba da'awtullaha wa lam yastajib li. Mo pe Ọlọ́run ọba kò dá mi lóhùn. Tó bá ti pe Ọlọ́run ọba àdúrà tó Ọlọ́run bó gba èèyàn ó ṣe. Ọlọ́run bá ní ud'uni astajib lakum. So ẹ pè mí máa dá yín lóhùn. In tó wà bẹ́ẹ̀ yẹn antecedent and consequent ni. You have an antecedent, we have sharutu and we have jawab. Nahwu
wọ́n kọ́ wa pé a ní sharutu a dẹ̀ ní jawab. Nínú usul fiqh wọ́n kọ́ wa pé a ní sharutu a ní jawabu sharuti, ìyẹn ni pé result. So we have the antecedent, we have the consequent. Inter the ọ̀hún ní gangan ní túmọ̀ ayà yẹn tẹ́ ẹ bá pè mí Ọlọ́run ọba o astajiba lakum. Òun ló fà á tí ṣe pé tá a bá a ní in sharutiyya tá a bá ti rí in sharutiyya tó bá ti wá in tí ó máa tẹ̀lé jawabu sharuti ni ó máa tẹ̀lé. Naam tayyib. Ọlọ́run bá sọ pé ud'uni astajiba lakum. Kí ló fà á tí astajiba fi wá gba sunkún? Ayé pé ìpínlẹ̀ rẹ̀ gangan ni pé inter the ọ̀hún ní if you call upon me astajiba lakum I will answer you. Ṣó ti yé? So ọlọ́ba tó wá sọ yẹn tó bá ti wá pè Ọlọ́run ọba wa man asdaqu minallahi haditha. Ọlọ́run ọba tó máa ń tẹ̀lé ọ̀rọ̀ dẹ́ pé kì í parọ́ ni. Ta ló ti ṣe bí ìbẹ̀rù ló máa jẹ́ kéèyàn parọ́ bẹ́ẹ̀ yẹn bẹ̀rù kankan lèyàn fi máa ń parọ́. Ta lọ́lọ́run wá bẹ̀rù kọ́ Ọlọ́run bó bẹ̀rù anybody. Ayé pé àdúrà téèyàn bá ṣe Ọlọ́run bó gbà ló sùnwọ̀n bá téèyàn bá ti ń ṣe sùúrù tí kò sí kì í ṣe pé téèyàn ń gbàdúrà lórí yẹn bóyá kúfùrù ni. So afa sọ pé nígbà míì Ọlọ́run bá ó máa ń kọ́ ọ̀rọ̀ náà like yóò fi asọ́bùrù yóò fi wé asọ́là yóò mú méjì yóò ṣe kíni yóò fi sẹ́gbẹ̀ẹ́ ara yóò wá ó tún wá máa ń pa wá láṣẹ pé ká máa wá náà lọ́wọ́ pẹ̀lú àdúrà isti'inu nìyẹn al-isti'ana ká wá náà lọ́wọ́ pẹ̀lú asọ́bùrù àti irun. Kódà nínú kílókù ẹ̀mí nínú ọ̀rọ̀ mi àwọn afáwọn sọ pé asọ́bùrù awla mina sọ́là ipe sùúrù ó lágbára ju ó dáa ju kílókù ẹ̀ lọ ó dáa ju irun lọ because bó lè ṣe máa kírun kì í ṣe pé bóyá èèyàn ò ní kírun ó wà sọ pé mo ti ń ṣe sùúrù Ọlọ́run ó máa kírun ní tí wàá yẹ kí result irun yẹn kó máa jáde àtàrà tó ń ṣe ni pé sùúrù yẹn gangan ló máa yẹ kí result yẹn jáde naam sùúrù yẹn gangan òun ni pé èèyàn ta khallaqa èèyàn ta adaba naam astaghfirullah pé èèyàn ta adaba èèyàn ṣe àdàbí pẹ̀lú Ọlọ́run ọba èèyàn fi adabu bọ́ Ọlọ́run ọba lò wa min thamma nítorí eléyìí kanat ìyẹn ni pé kanat as-salah qurrata ayni rasul. So irun ó jẹ́ ìtútù ojú Ànábì sallam fi hadhihi dunya láyé ń bí fahiya hilyatu nabiyyin òun ni ọ̀ṣọ́ tá a fún àwọn ànábì. Irun tá a sọ òun ni ọ̀ṣọ́ tá a ṣe kíni tí a fún àwọn ànábì wa shi'aru salihin òun náà ni símbọ́ọ̀lù àwọn tó máa ń ṣe dáa àwọn olùṣe dáadáa the pious one bẹ́ẹ̀ ṣe máa dá wọn mọ̀ the emblem the kind of emblem of the pious. Àwọn tẹ́ pé bí àtúnṣe lẹ́ẹ̀tì mọ̀ rí wọn dáadáa ṣáà mọ̀ rí wọn lórí dáadáa tẹ́ bá ti ń sọ̀rọ̀ dáadáa mọ̀ rí wọn ni tẹ́ bá ti ń sọ̀rọ̀ dáadáa mọ̀ rí wọn ni tẹ́ bá ti ń rí wọn sì mọ̀ rí dáadáa pé àwọn ẹni Ọlọ́run ló dé nǹkan kan wahiya silatun bayna al-abdi wa bayna rabbihi. Ibi tá a lọ gangan kọ́ ló ń sọ yìí o ló ń sọ làáfà ń sọ̀rọ̀ lọ yìí o ṣùgbọ́n ó ní nǹkan tá a fà fẹ́ fàyọ ó ní wahiya silatun bayna al-abdi wa bayna rabbil alamin. Irun tá a máa ń sọ yìí òun náà ni in tó connect ló dàbí connector in tó so àwa tá a jẹ́rú Ọlọ́run ọba àti ọba àgbáyé papọ̀. Irun ló connect wa papọ̀ yẹn pé tó bá fẹ́ connect mọ́ Ọlọ́run ọba kí ló ṣe ó máa kírun tó bá ti kírun wà disconnect ṣó ti yé wahiya tanha anil fahsha'i wal munkar àti sọ̀yìn náà sókè pé iṣẹ́ tí irun gangan máa ń ṣe nìyẹn yóò máa gba àbàjẹ́ lọ́wọ́ ẹ̀ yóò máa gba gbogbo tó lọ́wọ́ bá kọ̀ ó máa jìnnà sí as-salat inna as-salata tanha anil fahsha'i wal munkar. So naam ọlọ́mà sọ pé naam afáà sọ pé walamma kanat hadhihi as-salah la tasihhu illa bitaharati al-musalli min al-hadathi wan-najasi. So sorry ṣe pé a ti sọ̀rọ̀ kí ló kọ ẹ̀ sẹ́yìn a ti sọ̀rọ̀ pàtàkì irun like a ti sọ àwọn sífàtì irun kọ̀ọ̀kan a ti sọ sókè a ti sọ sífàtì irun a ti ṣe kí ni a ti sọ sí òkè afáà ni pé walamma kanat hadhihi as-salah ipe irun táwọn sọ yìí nígbà táwọn sọ pé kò ní ṣe kí ló kọ ẹ̀ pé kò yẹn pé ipe kò ní ṣe kí ni pé kò ní lálàáfíà àfi kí ẹni tí ó fẹ́ kírun kó ṣe kí ni kó ṣe ìmọ̀ra ibi tá a fa ń lọ gangan nìyẹn ibi tá a fa ń lọ so òun gangan nìyẹn so ó wá ní
ìmọ̀ra tá à ń sọ yìí yóò jẹ́ ìmọ̀ra ẹni tí ó ń kírun kúrò níbi alhadath ẹ̀gbin ìyàtọ̀ wà láàrin hadath àti najas. Hadath a lè sọ pé let's say it kind of refers to, let's say, an event or state that breaks a person's ritual purity. Ṣó ti yé? So hadath nìyẹn. Òun náà sì tún pín sí méjì. A ní hadath sogora àti kubro. So hadath sogora níbi kí, like someone that passes wind, like when you urinate, when you defecate, when you sleep, you now wake up. When you pass wind, you go and perform ablution. When you sleep and wake up, you go and perform ablution. When you use the toilet, you and come out, you go and perform ablution. So all these ones are minor hadath. They are hadath sogora. So we now have hadath kubro. So like hadath kubro is like someone who has intimacy with their spouse, someone who just finished their menstrual period. So hadath kubro niye. So this one requires a ghusl for purification. Do you understand? So that is hadath. In short, mo kàn ṣàlàyé hadath niye o. Àwa ni najas. So you can say like najas refers to something that is in, how do I put it safe? Let's say something that is inherently impure. Yeah. So something that is inherently impure, or let's say it is a physical impurity that contaminates objects, places, or the body. Let me just put it like that. That is najas. So let's say urine, feces, blood, alcohol, pork, or a dead animal. So a dead animal that is not slaughtered according to the Islamic rules new. So if a najas substance should come in contact with you, you have to purify yourself. So that purification does not need to do with let's say ghusl. Most times, no. Like let's say when you touch a pork now, you just have to wash the place and perform your ablution. Do you understand? So when you touch, maybe you step on feces, you just have to apply a lot of water and soap. So, or you can even take your bath, but the bath will not be the normal ghusl. You understand? So that is, let me say, that is you will now wash with water or soap until you have no traces of such. For instance, bí yàn gbọ́ ọmọ dání sí ọmọbìnrin, so ọmọbìnrin wa tọ̀ sí yàn lára, kó jẹ́ kókó tán ẹ̀ṣẹ̀, kó jẹ́ ọmọ ọjọ́ kan tó bá tọ̀ sí yàn lára, èèyàn á fi ọṣẹ fọ ibi tí ó tọ̀ sí yẹn, so èèyàn á dẹ̀ fi aṣọ yẹn kírun tí ó yẹ pé kò fi ní sí ìtọ̀ kankan bẹ́ẹ̀. Kákọ́ ọmọkùnrin èèyàn lè wọ́n omi sí, àbí kéèyàn kan dá mi sí kó kàn wash ibẹ̀ kúrò. Ṣó ti yé? So ní tá a lè pè ní najas nìyẹn. Ṣùgbọ́n ní tá a lè pè ní hadath gangan, òun ni èyí tó jẹ́ ẹ̀gbin ńlá. So dẹ̀ máa ṣẹlẹ̀ sí yẹn kí pé bẹ́ẹ̀ yẹn come in contact with ìwọ gangan ní nǹkan yẹn, àbí pé ara yẹn nǹkan yẹn ti jáde. So ní tá a lè sọ nípa hadath àti najas ní kúkúrú nìyẹn. So wọ́n á sọ pé la tasihhu as-salah illa bi taharati al-musalli min al-hadath wan-najas. So hasabi al-qudra ala dhalik, bẹ́ẹ̀ bá ṣe ní agbára mọ́. Ṣó ti yé? So kì í ṣe pé bóyá èèyàn wà á bọ́ sí tọ́ílẹ̀tì nísìn, èèyàn wà á gbo ibi tí bóyá nǹkan tó jáde lára èèyàn sí, èèyàn wà á fẹ́ gbòbẹ̀ pa, èèyàn wà á da kẹ́míkà. Bó bá ṣe lágbára mọ́ náà ni ọṣẹ ni omi ni wàá fi mú nǹkan yẹn kúrò. So bó bá ṣe ní agbára mọ́. Ṣó ti yé? Wa kanat maratu at-tatahhur hiya so in ta fi máa ṣe kí ni ta fi máa ṣe ìmára. So òun náà ni al-ma, òun ni omi. Aw ma yaqumu maqamahu min at-tayammum 'inda 'adami al-ma. So òun ni omi, in ta fi máa ṣe ìmára gangan lómi. Àbí tí ó bá lè délé domi, tó bá lè dípò omi, min at-tayammum, nínú tayammum 'inda 'adami al-ma, nígbà tí ó bá sómi. Sara al-fuqaha, àwọn fuqaha rahimahumullah, kọ́nà bá kẹ́wọn, يبدأون بكتاب الطهارة. أما بيرك له كتاب الطهارة لأنها لما قدمت الصلاة بعد شهادتين تقول لين شهادتين كيلوكو نشبره after the shahada, the two shahadas, so you have salah as the second pillar of Islam.
And this salah, you would not observe it except you are pure. So let's just stop here, inshallah. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.